tuntun tá a wà yìí òní ni wà ń báyìí ọjọ́ kìíní wa pátápátá níbikíbi tá a bá lọ ẹni níwájú là á máa jẹ́ àmín àní jẹ́ òrò ẹ̀rìn àmín nínú oṣù tuntun tá a wà yìí ẹ̀mí wo ní pin o àmín nínú oṣù tuntun tá a wà yìí àárí bá ti ṣe àmín ọjọ́ máa sàmì nínú oṣù tuntun tá a wà yìí àárọ̀ náà gbé wa àmín nínú oṣù tuntun tá a wà yìí àní rárá kò bá o àmín nínú oṣù tuntun tá a wà yìí ẹ̀mí wo ní parí àmín nínú oṣù tuntun tá a wà yìí ọ̀nà òsì fún wa àmín nínú oṣù tuntun tá a wà yìí gbégbé òde bá wa àmín nínú oṣù tuntun tá a wà yìí ọ̀nà owó òsìsì rẹ̀ àmín nínú oṣù tuntun tá a wà yìí Gideon àbọ̀ ọ̀gbọ̀n kan tí mo gbọ́ o àbúrò ò ní kàn wá àmín ó ti wọnú ẹ̀mí lọ nínú oṣù tuntun tá a wà yìí Gideon òní lọ́jọ́ kìíní ibi tá a bá lọ àtẹ̀mí àtàwọn tí ń gbọ́ wá ẹni wájú là ń bọ̀ jẹ́ nínú oṣù tuntun tá a wà yìí Pastor Gideon sọ gbọ́ bí mo ṣe fi ilẹ̀kùn ayọ̀ ó sì fún wa ilẹ̀kùn gbéga ó sì fún wa ilẹ̀kùn àṣeyọrí ó sì fún wa ilẹ̀kùn kọ̀ọ̀kanbalẹ̀ ó sì fún wa ilẹ̀kùn àánú lóríṣiríṣi ó sì fún wa Gideon o ibi tá a ro kan re sí ibi tá a ro kan re sí ìrí ọ̀jẹ̀ ti ti wa Gideon o àbọ̀ ọ̀gbọ́n tí mo sọ yìí ọ̀gbọ́n tí mo ń bí níbi tá a ro kan re sí àánú ọ̀wà wa rí ìfọ̀kànbalẹ̀ ọ̀jẹ̀ ti ti wa ẹni bá wá ní wípé gbogbo bá a ti ń ṣe ibi onínú ṣe sùúrù gbogbo mi sùúrù mu torí pé gbogbo kan tá à ń ṣe àwa kọ́ là ń ṣe Ọlọ́run ní bá ní ṣe bẹ́ẹ̀ ni ọ̀sìn ká jíṣẹ́ dákúndó ná iṣẹ́ ìránṣẹ́ tó pa wá sínú yọmọ dá fún ọ Pastor Gideon wo tọ́lọ́ bá wá bí ọ̀sẹ́ tó onípò ò ní jẹ́ iṣẹ́ wo lọ fẹ́ jẹ́ Ọlọ́run bí ọ̀sẹ́ ọwọ́ yóò ní ṣe Ọlọ́run dé ọlẹ́jọ́ ní ọ̀tẹ́ Ọlọ́run dákúndó lọ́fẹ́ tọ́lọ́ Elédùmarè àwa máa ṣe àdúpẹ́ o àwa máa lóore ní oṣù tuntun yìí ọjọ́ kìíní yìí ibikíbi tá a bá lọ àtẹ̀mí àtẹ̀yìn tẹ̀ ń wò wá àtẹ̀tẹ̀ ń gbọ́ wá pátá ní sórí burúkú ò ní jẹ́ títí wa Gideon ẹ jẹ́ kan gbé òkè. nínú ọdún tá a wà yìí bíṣọ́ rẹ̀ sọ wá o Hájì Mọ̀rúfù ti wọnú ẹ̀mí lọ wọ́n ti sọ kìkì ọ̀rọ̀ sínú àwọn tó kọ́kọ́ ń gbọ́ wá lọ́wọ́lọ́wọ́ Ọládìméjì cousin Kásọ́lá láti ìlú Ọ̀yọ́ tó bá wọlé látọ̀dọ̀ Alájì Salamu alaikum ẹgbẹ́ ọlọ́run tóbi jẹmọ́ tẹ̀gbí eriwo àyàgbó ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín. nínú igbó pọ̀ kálukú jayé ọba ẹ̀ nínú igbó. erin jọba kìnìún jọba ẹkùn tún jọba.